ẹ̀yin èèyàn àṣírí padà tú o èsì àyẹ̀wò ikú tó pa gbajúgbajà olórin tí orúkọ rẹ̀ ń jẹ́ Afeez Adésínà tí ọ̀pọ̀lọpọ̀ mọ̀ sí Destiny Boy. abiyamọ ayé àti abiyamọ òde ọ̀run ẹ dìde ká ẹ gbè mí ń jà o wọ́n fẹ́ fìyà jẹ mí o wọ́n fẹ́ pa mí o nǹkan tí mi mọ́wọ́ tí mi mẹ́sẹ̀ mi mẹ́ni ẹni ẹlẹ́ni tó lọ mú rẹ̀ tó ń parọ́ mọ́ mi tó sọ. iléeṣẹ́ alukoro ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn wọ́n ti sọ̀rọ̀ o kí ni wọ́n sọ ẹ̀yin èèyàn ẹ súnmọ́ bíi wọ́n ṣàlàyé òun yànnàná ẹ̀ tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ yín rè lórí ìkànnì Kọ́lé Ìjẹ̀ṣà ẹ tẹ subscribe button yín kẹ́lẹ́ mọ́ jàǹfààní lóòrèkóòrè bàbá tó ṣe mú fúnra wá lórí ìkànnì wa ẹ má wàá gbàgbé àdéhùn wa là ń múṣẹ lórí ìkànnì wa ń bíbà pé gbogbo nǹkan tó bá ń lọ káàkiri gbogbo àgbáláyé làámọ̀ mú wá lọ́lọ́kan òjọ̀kan sórí ìkànnì wa tẹ́yìn náà tẹ́ mọ̀ fojú ara yín rí tẹ́sí mọ̀ fi etí ara yín gbọ́ tọ́ ọ̀rọ̀ gbajúgbajà olórin Destiny Boy tẹ́ ẹ bá gbàgbé ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ ó tọ́jọ́ mẹ́ta o látàrí bí wọ́n ṣe ké gbàjarì ikú ọ̀dọ́mọkùnrin olórin ìyẹn Afeez Adésínà tí àwọn èèyàn mọ̀ sí Destiny Boy sórí ẹ̀rọ ayélujára ọ̀rọ̀ yìí ló ya ọ̀pọ̀lọpọ̀ èèyàn lẹ́nu látàrí bí ikú ọmọdé yìí bó ṣe yá ọ̀pọ̀lọpọ̀ àṣírí sì ló tú lẹ́yìn ikú ọ̀dọ́mọkùnrin látàrí pé bí àwọn èèyàn ṣe ń sọ lórí ẹ̀rọ ayélujára tá a sì ń rí fọ́nrán lóríṣìíríṣìí kódà àwọn èèyàn sọ pé babaláwo òun ló lò ó àwọn èèyàn ṣe sọ pé oṣólẹ̀ ló sì ń ló fi tètè kúkú gbóná bẹ́ẹ̀ kódà àwọn èèyàn sọ pé ipe Ifá tí ń ṣẹ́ fún ni ọ̀pọ̀ àwọn èèyàn sì ló ń pariwo babaláwo ẹ̀ ìyẹn tí ń pè ní ọba ẹ̀dú ọ̀pọ̀ fọ́nrán mi náà sì tún jáde tí àwọn èèyàn táwa náà fi ti ara wa gbọ́ tá a sì tó fojú ara wa rí níbi tí ìyá Destiny Boy tó ti ń gbé ṣépè tó sì jẹ́ pé ọ̀pọ̀ àwọn èèyàn náà ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí tí wọ́n sì ń bátù ìyá Destiny Boy látàrí fọ́nrán tó gborí ẹ̀rọ ayélujára tẹ́ ẹ̀ bá gbàgbé tẹ́ ẹ̀ bá sì gbàgbé ìyá Destiny Boy òun gán jáde sórí ẹ̀rọ ayélujára ńgbà náà tó sọ pé ikú Destiny Boy òun mọ̀ ń pa ẹ̀ tí ìyá Destiny Boy náà sì bọ́ sórí ẹ̀rọ ayélujára tó ṣàlàyé pé ipe káwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan gbà wọn kódà abiyamọ ayé abiyamọ ọ̀run kí wọ́n gbà wọn látàrí fọ́nrán tí wọ́n gbé jáde tán ló ń ṣépè lọ́mọ tó sọ pé kì í sóhun lẹ́yìn ìgbà náà nìyá Destiny Boy jáde tó tú gbogbo àṣírí tó wà nídìí ikú tó pa ọ̀dọ́mọkùnrin tí ọ̀pọ̀ àwọn èèyàn mọ̀ sí Destiny Boy ó ní kódà ó ní àìsàn kan ló ń ṣe ọ̀dọ́mọkùnrin náà tí ń pè ní òkú òru ó ní ṣùgbọ́n níwọ̀nba ìgbà tó bá ti ṣe ọ̀dọ́mọkùnrin ṣe làwọn máa ń gbé pamọ́ látàrí pé kí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà mọ̀ torí bó ṣe jẹ́ gbajúgbajà olórin ìyẹn lórílẹ̀‐èdè Nàìjíríà ó ló ti pẹ́ tí àìsàn yìí tó ti ń bá ọ̀dọ́mọkùnrin Destiny Boy yìí tó ti ń bá a fínra kódà ìyá Destiny Boy ṣàlàyé oríṣiríṣi ilé babaláwo táwọn ti gbé ọ̀dọ́mọkùnrin lọ ó ní ṣùgbọ́n ẹni tó wá jẹ́ ọba ẹ̀dú tí Destiny Boy tí ò lè ṣe kó mọ́ wà lọ́dọ̀ ẹ̀ ó ló jẹ́ ẹni tó nífẹ̀ẹ́ sí Destiny Boy ó nítorí ẹ̀ ló fi jẹ́ pé Destiny Boy ibẹ̀ ló máa ń wà ní gbogbo ìgbà ìyá Destiny Boy sì jẹ́ ká mọ̀ lásìkò ìgbà náà pé ọba ẹ̀dú ò mọ̀ nípa ikú tó pa ọmọ wọn o ìyẹn Destiny Boy ó ṣàlàyé pé ọba ẹ̀dú olùrànlọ́wọ́ ló jẹ́ sí Destiny Boy ṣùgbọ́n tó ya ọ̀pọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lẹ́nu pé látàrí ikú tó pa ọmọ yìí tó pọ̀ nǹkan jáde náà wà wò pé n tó pa ọmọ yìí tó fi lè pọ̀ nǹkan jáde lẹ́nu ó ní nǹkan tẹ́ fún ọ̀dọ́mọkùnrin jẹ tí ọ̀pọ̀ àwọn èèyàn sì ń sọ pé àwọn àṣejẹ oríṣiríṣi tó ń jẹ lọ́dọ̀ ọba ẹ̀dú kódà àwọn kan sì ti lè sọ pé ọba ẹ̀dú ló fún ní nǹkan jẹ tí àwọn èèyàn kan sì sọ pé ṣe ní fún nǹkan sínú ọtí fún àwọn èèyàn kan sọ pé ikú tó pa Destiny Boy kò sẹ̀yìn ìyá Destiny Boy oríṣiríṣi fọ́nrán ló jáde sórí ẹ̀rọ ayélujára látàrí Destiny Boy òǹkọrin gbajúgbajà olórin ọ̀rọ̀ yìí ló fa gbọ́nmi sí omi òtó tó fa rògbòdìyàn lórí ẹ̀rọ ayélujára tí àwọn èèyàn sì ń pariwo pé kí ìjọba àpapọ̀ kán gbégbèsè látàrí kán mọ ikú tó pa Destiny Boy kódà nígbà náà ó ní arákùnrin kan tí wọ́n fura sí àwọn alukoro iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn tí wọ́n sọ pé wọ́n á ṣe ìwádìí tó yanrantí látàrí ikú tó pa ọ̀dọ́mọkùnrin Destiny Boy ní kíákíá ṣùgbọ́n ní báyìí àṣírí ikú tó pa ọ̀dọ́mọkùnrin Destiny Boy autopsy tí iléeṣẹ́ alukoro ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ṣe ó ti jáde ẹ̀yin èèyàn ọ̀rọ̀ bá bò mí yọ o lórí ikú tó pa Destiny Boy kódà ibi tá a fojú sí ọ̀nà ò bá bẹ̀ lọ o ẹ̀yin èèyàn ẹ súnmọ́ bíi iléeṣẹ́ ọlọ́pàá
wọ́n ké gbàjarè sétí ọmọ orílẹ̀-èdè nàìjíríà o kódà wọ́n tó fi sórí ẹ̀rọ ayélujára látàrí ikú tó pa Destiny Boy. wọ́n ní èsì àyẹ̀wò ikú Destiny Boy tí wọ́n ṣe látàrí egbò igi olóró ìyẹn lóríṣìíríṣìí tí ọ̀dọ́mọkùnrin ń gbé nígbà ayé ẹ̀, wọ́n lòun ló fa ikú kíákíá ìyẹn fún Destiny Boy. kí ni egbòogi olóró tí arákùnrin gbé? wọ́n dárúkọ tramadol àti àwọn egbòogi olóró bẹ́ẹ̀ bẹ́ẹ̀. ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ yìí ló ń jà rìnrìn lórí ẹ̀rọ ayélujára látàrí iṣẹ́ ìwádìí tó yanrantí tí iléeṣẹ́ alukoro ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn tí wọ́n ṣe. ẹ̀yin èèyàn, ṣé ti wá rí i pé ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí náà níṣẹ́ ṣe lórí àwọn ọmọ wọn látàrí egbòogi olóró tí ọ̀pọ̀lọpọ̀ ọmọ ẹlòmíín ń gbé? tẹ́ ẹ bá sì wo ayé òde òní, oríṣiríṣi egbòogi olóró ni àwọn ọ̀dọ́ ni wọ́n ń gbé tó sì jẹ́ pé tí wọ́n fi ń ṣayọ̀. ẹ̀yin òbí, ọmọ tẹ́ ẹ bá ti mọ̀ pé ó ń gbé egbòogi olóró tẹ́ ẹ sì ti bá sọ̀rọ̀ tí pa yín ò ká, ẹ tètè kàn sí iléeṣẹ́ ọlọ́pàá, kódà kẹ́ tètè bá yín áńdù ẹ̀ kó tó di kọ́rọ̀ tó di bóòlù ìyá mi. ọ̀rọ̀ yìí la tún ní ká mú wá sí etí gbọ́ ẹ̀yin olólùfẹ́ Kúnlé Ìjẹ̀ṣà látàrí èsì àti àyẹ̀wò ikú kíákíá tó dá ẹ̀mí òǹkọrin Destiny Boy légbodò. ẹ̀yin èèyàn, fọ́nrán ìlà tó ní ká mú wá sí etí ìgbọ́ yín, ntẹ́yìn náà bá ní lérògbà látàrí fọ́nrán tá a mú wá ẹ̀, ẹ jẹ́ ká máa gbọ́ èròǹgbà yín lábẹ́ kọ́mẹ̀ntì wa. a kí gbogbo ẹ̀yin olólùfẹ́ Kúnlé Ìjẹ̀ṣà tẹ́ ń bá wa wo fọ́nrán wa, tẹ́ ń bá wa láìkẹ̀, tẹ́ tún bá wa sí ẹ̀rẹ̀, pàápàá jùlọ tẹ́ ń fọwọ́ yín tẹ subscribe button. lágbára Ọlọ́run Elédùmarè, ntẹ́yìn náà bá dáwọ́ yín lé oríire báyìí la máa já sí. ẹ má gbàgbé àdéhùn wa là ń múṣẹ lórí ìkànnì pé gbogbo nǹkan tó máa ń lọ káàkiri gbogbo àgbáláyé làá máa mú wá lọ́lọ́kọ̀ òjọ̀kan tẹ́yìn náà tẹ́sì máa fojú ara yín rí, tẹ́sì máa fi etí ara yín gbọ́ bó ṣe ń lọ lórí ìkànnì wa. ọ̀nà tá a mú wá sí etí gbọ́ ẹ̀yin olólùfẹ́ wa ta ní ká fi tán lólobó. àdúrà wa sí gbogbo ẹ̀yin olólùfẹ́ Kúnlé Ìjẹ̀ṣà ni pé a ní fọwọ́ ara wa, a ní fi síra wa o. in tó ń wu ní jẹ kò ní pa wá o. ire báyìí lójú owó rí, ire lójú ọlá rí, ire lójú gbogbo wa ò mọ̀ rí o. ìpàdé wa bí oyin ó dàbọ̀.